Welcome to Culture Africa TV. Ìbẹ̀yìn olórí olósà olóòpẹ̀ ìsọ̀kú ọlọ́ya ìyẹ́mọ́já ẹlẹ́gbẹ́ àkíkà ó àdá ẹni kankan sí o àfìwàjọ òmìnira o ẹlẹ́rìí pín akórí ẹgbẹ́ òsùn sí tó jẹ́ pé gbogbo ọmọ ilẹ̀ gbogbo arí fún o bàbá wa olúwo aláàfin akíkú oríire o ẹ máa gún o ẹ máa tẹ ẹ máa tẹ o ẹ bá rò pọ̀ ipò ní bí kókó o ọkà yóò ní rọpẹtẹ o ìlú Ọ̀yọ́ ò ní bàjẹ́ àjọ ọmọ ò ní bàjẹ́ o káàkiri àgbáyé o. Àràbàdúbàdàn ẹsẹ̀ wọn ẹ̀kọ́ àtótónu lọ́mọdé yìí ṣe àbí tó kù sí lọ́rọ̀ wa lọ́yọ̀ọ́ àwọn ọmọ ilẹ̀ ọba ṣe àwọn ọmọ ilẹ̀ ní ṣe fúnni wọ́n sì bá ṣe ẹ̀yin lọ́balọ́ba lù ú. Mo kí yín o ẹ̀pẹ́ láṣẹ o èrè rí àṣẹ jẹ́ ẹ̀yin ọba tó mọ iyì òòṣà iyì fẹ̀yìn lọ́ba àwọn ọba aládé kólímọ̀ gbófo ẹ̀já fẹ̀yìn sẹ́gbẹ́ kan mo kí yín mo kí oyin tó oríire ìpè ẹ̀mọ̀ rírì ìtẹ́tẹ́lẹ́ ìmọ̀ ìgbé fún yín ẹ sì ṣàkíyèsí ibi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ ìtẹ̀wá ìkò ní burú o Elédùmarè ò ní fi bú yín àwọn bàbá tí ẹ ń lo ààyè wọn káyọ̀ fi dá ẹ wọ́n máa wà lẹ́yìn yín ni o àbámọ̀ ní báyìí o. Ọmọ yẹni dùnẹ̀kẹ́ ìkejì mi ọmọ mi ọ̀rẹ́ mi òòṣà Kẹ́hìndé oníbòun ṣe ń ṣe ni ọmọ ṣe o bóun ṣe ń ṣe ní kọ́ ọmọ ṣe àwọn míì wà náà tó jẹ́ pé ń ṣe ń ṣe òṣùwọ̀n o bóun ṣe ń ṣe ní kọ́ ọmọ ṣe náà wọ́n sọ fún ọ. Gbogbo àwọn táwa ń bí lé ní àgbà yìí pé bóun ṣe ń ṣe ni ọmọ ṣe tí wọ́n sọ fún yín olúwo díàrọ̀bà ti ìlú iseke tó tán ní díàrọ̀bà tá a bá ń ṣe ìbólẹ̀ kọ̀ọ̀kan náà ẹ̀mí ìlẹ̀kùn náà ní torí ẹ kí ọ̀sàwàdà ọ̀rọ̀ ayé wá. A mọ̀ yìí pé àfi bẹ́yìn ọba tó kàyàn mọ̀ràn lóko tí irú yóò sì gbà mọ̀ràn lónìí sùúrù gan-an torí ẹ tí ó ní sùúrù sí ibi kẹta ní bẹ́yìn ní sùúrù lẹ́yìn ọ̀gá ni ibi kẹta mọ owó ìmọ̀tò tó fi kejì o àkọ́bí kìíní ẹ tí ó ní sùúrù ibi kẹta ní bẹ́yìn ní sùúrù lẹ́yìn ọ̀gá ni wá rẹ̀. Àwọn aláṣẹ ìkọ́ àìṣe o. Àkíyèsí tí mo lè sọ fún yín ni pé
ẹ má ní sùúrù yín pọ̀ jù o. Wọ́n ní ó ṣe kán ti tán, ó ṣe kù lọ́gà. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́, ẹ dákun, ó ṣe kán ti wọ́n, ó ṣe gbà ara yẹn ní kókókó bí ọ̀tá. Àwọn ọmọdé wà fún yín lágbára. Ẹ jẹ́ àwọn náà bí a ṣe lè bá bó ṣe bá ṣe dábòṣe tọ̀ láti lè dá padà. Ká máa sọ wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ mọ̀ pé àmọye kan láti jọ sọ láti jọ ṣe. Bẹ́ẹ̀ bá ní sùúrù ni irú ọjọ́ òní lè má wáyé. Èrè sùúrù lẹ́jẹ̀ yìí. Wọ́n ní kí àgbàbalẹ̀ bá rárá. Òkú ní amọ̀ga. Ìwà fi pé a sọ pé a ti wà lábẹ́ àràrà. Má jẹ́ kí a sọ̀rọ̀ ìtìmú pé kò ní ṣe é ṣe fún àwa wo. Àwa wo nìkan ló kù tó lè torí ayé iṣẹ́ o. Èmi ò bú mùsùlùmí o. Wọ́n tẹ̀ ṣe náà. Onígbà tí èèyàn bá ṣe bàbá rẹ̀, èmi náà ní kó ṣe bàbá bàbá. Nígbà bá ṣe bàbá bàbá dé náà, kò sí bí ó ṣe wà tí ò ní yọ ọ́ lẹ́gbẹ̀ẹ́ kan. Òsàdé ọ̀rẹ́ ní ìsáàrò òrò ni. Bẹ́ẹ̀ náà làwọn kìrìsìtẹ́nì. Tẹ́ǹtẹ́ gidigidi gudugudu méje yàyà mẹ́fà. Ṣùgbọ́n arí ni bó ti nẹ́hẹ̀ẹ́. Mọ̀ bá náà wí. Wọ́n dẹ́rìn àjò bòmí wò náà ni. Wọ́n sì ní dédé ọlọ́kùnrin bá kọ́ máa lójó. Dandan ni kó rántí ilé. Àwa tá a wá ní ilé àwọn ló kù sí lọ́wọ́ o. Olówó tí a rọ̀bà. Ẹ dábọ̀, ẹ má ní ò lè ṣeé ṣe. Ọlọ́rọ̀ ni wá. Ẹ má ní ò sún yín. Ẹ tó jẹ́ amúra sí náà. Àwa lókùnta lè tó lé ayé ìṣe o. Ẹ dákun. Iṣẹ́ ńlá tó wà wájú yín. Tọ́mọ yín kú. Bàbá mi kú ṣàánú. Ọ̀yọ́ ò ní bàjẹ́ o. Gbogbo ayé ń pò yín o. Gbogbo ayé ń pò yín o. Àfi Ọ̀yọ́, àfi gbogbo ilé ayé ni o. Gbogbo ayé ń pò yín o. Ẹ má bàjẹ́ oṣù yìí. Ẹ dákun o. Ifá ní sùúrù, ẹ ká lo sùúrù rẹ̀. Ṣùgbọ́n Ifá náà ó ní ìrìn àjò kan rí. Ó yẹ pé gbogbo oore tó ṣe ń bẹ̀ láàtọ̀ padà sọ́dọ̀ Elédùmarè. Ó làágùn inú rẹ̀ òdò délẹ̀. Elédùmarè gbà mọ́ra kan. Ó ní òun àwọn ọlọ́tàn rẹ̀ dání òun kọ fún ọ lákọ̀ọ́kọ́. Àgbà tó mú àwọn ọlọ́tàn rẹ̀ dání o. Àní ká máa fàbìlù báyẹn jà o. Ọlọ́tàn ọ̀hún fìlà ní o. Àní ká fi àsán báyẹn jà o. Ọlọ́tàn ọ̀hún fìlà ní o. Àní ká fi ìgbèdè báyẹn jà o. Ọlọ́tàn ọ̀hún fìlà ní o. Ṣùgbọ́n àtàsán àtàbìlù àti ìgbèdè òsàmọ̀ làwọn náà. Ẹ dákun ẹ kó gbogbo olóòsà jọ ẹ mẹ́jọ gbé nípa yín nìkan. Ẹ dákun káyé débi tá à ń lọ kí ètò wà lẹ́yìn. Ẹ ní àwọn alárabà ẹ ní ẹsẹ̀ kó àràbọ̀ olúwo jọ. Àwọn náà sì mọ̀ yìí pé kò sí bí wọ́n ṣe lè ràbàràbà àwọn bàbá rábàtì bàbá rabàtì wọ́n yìí náà. Wọn ò wá lè dábàá kí wọ́n sọ pé ìgbìtọ́nàdọ̀ nípa gbogbo sọ̀lọ́sẹ̀rẹ̀ kò kẹ́ni ẹ mọ́ sí ìyọnu ọdún àti ọgbọ́n náà lọ sọ lọ́sẹ̀rẹ̀ kò kò ní wí bẹ́ẹ̀ lónìí wọ́n lè kó gbé rẹ̀ fún mi. ọdún náà ní gbọ́rọ́gbó sàn kókó jẹ́ ojú ni wọ́n lọ kó fún mi. Ẹ dákun olówó tẹ́rọ̀bà ẹ kó gbogbo àwọn olóòsà ọ̀yọ́jọ náà. Tá a bá kó gbogbo olóòsà jọ pátápátá
wọn kàn ní máa pẹ̀sìn wa ní kọ́sọ́rà ijó ìlú ìgbàgbọ́sókè kankan ẹ̀sìn là ń sìn àdídẹ́lẹ́sìn ẹ̀dábọ̀ ẹ̀rí tó bá tó bí ó sọ̀rọ̀ ó ní sáńtà pálásáràgájá lọ́wọ́ kékeré yọkọ́ lórí ilé ìlòlò sílò àwọn ẹ̀bá òkè nígbà wọn akápò oníjọ́ tó ló kó ní òkè pọ̀ ní òun lè gbé mọ́ wọ́n ní rán ni wọ́n ní kó rúbọ ni ó sì rúbọ apaimọ̀ ní babaláwo bá mọ̀ pé awo apaimọ̀ nìkan lòbí ní gún kò lè pẹ́jù fún wa láti ní gbogbo tá a fẹ́ ní sùúrù yìí kò ní já sásán ẹ dábọ̀ ẹ fi èdè tẹ mọ́jọ sún yìí ẹ pé gbogbo àyókù pọ̀ lọ́yọ̀ọ́ lọ́yọ̀ọ́ bá kún ibẹ̀ kún o lọ́yọ̀ọ́ bá kún gbogbo ilé ayé kún o ẹgbọ́n àràbà nìbàdàn oníṣẹ́yìn ti lé kan sí ó ní wọ́n ti pàdé olúwo àràbà ìràbà ó ní ní ìsìn lè sọ pé ẹ yọ̀ǹda ní tẹ́ bá dé àmọ́ gbọ́ olùdí kàyín náà nù ó wá fi kàyín káàkiri náà nù. mo ṣàṣòro sọ fún yín pé gbogbo àwọn olóòṣà àwọn oníkìrìsìtẹ́nì wọn ò tó a àwọn mùsùlùmí wọn ò tó a ṣùgbọ́n tó ní wọn látò wọn kóra wọn jọ náà fi yàn wá jẹ mẹ́jọ wọn yàn á jẹ mọ́ àwọn alọ́kàn ẹgbẹ́ kìíní wa àwọn olóòtú alọ́kàn o. àwọn alọ́kàn o. ẹjẹ́ wo pé ní ìfà o fẹ́ pélé ayé fún wa o. àṣàyí náà pariwo àwọn akọ́lá ní o 1795 làwọn bàbá wa ti dálẹ̀ fásitì olúwa kankan agbọ́kọ́jọ́ ka wọn. ẹjẹ́ kágbá burúkú tí ara bàbá náà nípòwé máa yín o ibi tó bá kù kí a bá ní kí òṣèlú tó ní ká ẹjẹ́ àjọ tún ṣe o ojú òní ti wá o ẹ̀dá kan káyè lọ síwájú o ayé ń fẹ́ràn yín ẹ̀ta yín bá lè fẹ́ràn wọ́n gbọ́rọ̀ lẹ́nu rẹ̀. bàbá gbọ́n ló ní bá gúngún ìbúra yẹ láì kú. ìbúra yẹ láì kú. bàbá gbọ́n ló ti bá fún àkàlà. bàbá gbọ́n ló ti bá fún àkàlà. lọ́ọ̀fà yé gbogbo sọ fẹ́ jẹ. lọ́ọ̀fà yé gbogbo sọ fẹ́ jẹ. àti bàbá gbọ́n tó ní bá gúngún. àti bàbá gbọ́n tó ní bá gúngún. àti ìbúra yẹ láì kú. ìbúra yẹ láì kú. àti bàbá gbọ́n tó ti bá fún àkàlà. àti bàbá gbọ́n tó ti bá fún àkàlà. lọ́ọ̀fà yé gbogbo sọ fẹ́ jẹ. lọ́ọ̀fà yé gbogbo sọ fẹ́ jẹ. àwọn méjèèjì. ẹni bá fún ọlọ́fin àràgàgọ̀. ẹni bá fún ọlọ́fin àràgàgọ̀. wọ́n ti lọ sókun àjàsẹ́tẹ̀ gbúrú. wọ́n ti lọ sókun àjàsẹ́tẹ̀ gbúrú. Ní ọwọ́ wa pẹ̀lú ọlá tó dídẹ mi. Gbùdù. Ọmọ náà jẹ́ gbùdù. ọmọ náà jẹ́ gbùdù. Ọ̀fẹ́ lọ́mọdé dáwọ́ elégbò tó jẹ́ tí mú ṣeré. ọ̀fẹ́ lọ́mọdé dáwọ́ elégbò tó jẹ́ tí mú Gbùdù. gbùdù. Ọmọ náà jẹ́ gbùdù. ọmọ náà jẹ́ gbùdù. Ẹ̀kú kó yẹ jẹ́ o. Ẹ̀dá náà fẹ́ o. Ẹ̀dábọ̀ o. Sòrò ìpọ̀jù o. Ẹ̀dá ìbọ̀lú o. Ẹ̀dá ìbọ̀lú ìlànà ṣíṣe o. Òkú atọ́ àti ìròyìn fún. Ẹ bá ń fún bàbá wa Asíwájú Awo àgbáyé, ẹ bá ń fún wa ní àtẹ́wọ́ tó péye. Ẹ ṣé bàbá o, ẹ pẹ̀ fún wa o. Nípa yìí.